ọmọ lẹ ó fi bí o ọmọ lẹ ó fi bí o owó ìfẹ́ tó ta ipò yìí ọmọ lẹ ó fi bí. Ìjó ọpẹ́ lẹ̀ ń jó, ìjó ọpẹ́ lẹ̀ ń jó, kò sí ìjó ẹlẹ́yà lẹ́sẹ̀ yìí, ìjó ọpẹ́ lẹ̀ ń jó. Samuel òun pẹ̀láyà rẹ̀ Fọlákẹ́mi ní jẹ́. Samuel mórí ibà lọ́dọ̀ àwọn bàbá rẹ̀, ẹ mọ̀ ọmọ kú ọdún o, ẹ kú ọdún wọn sì kú àṣeyẹ ẹ̀rí orógbó ló ní ẹ mọ̀ gbó obìnrin pípò dánú lórí ẹ̀mí. Òní wá ní ìṣọ́jú ẹ̀yẹ yìí kórí jẹ́ ẹ̀pẹ́ láyé, orí ajá ẹ̀gbọ́n o, orí ajá ẹ̀tọ́ ẹ̀pẹ́ láyé ẹ̀tàgbàlagbà ṣe. Ọkọ ìyàwó Samuel mọ̀ ń ké sí o, Jẹ́ǹbọ́ ọdún làwọn bàbá tó bí ọlọ́mọ ọ̀dọ̀ wà nílé o. Èrò tí bá rẹ bẹ́ẹ̀ kó má sàǹkàrà, ẹ̀yin lọmọ onílé ọ̀la o, ọmọ àwòrán tún ríran o, ọmọ arọ́jòjòyè o, ọmọ alọ́kọ̀ lára o, ọmọ olúgbò máyàmáyà sí ọmọ olúgbò owó. Ẹ̀yin labara jọ̀jọ̀ bí ewé òwú gbánlẹ̀ bàbá tó bí i lọ́mọ, ọmọ olówó jẹ méjì lóye, ọmọ aṣògùnmìnì lágbẹ̀ẹ́dẹ́, ọmọ àbìdí owó bíi ìlà. Mo pé ìlọ́dílé àwọn aya rẹ̀, ẹ̀rìn ọ̀ṣun nílé o, jẹ́ ìsáré rẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kan, ẹ̀rìn mo jẹ́ ọmọ sàádà. Ẹ̀rí ẹni ẹ̀rìn mo jẹ́ bàtà lọ́fà bí ò bá kú bó bá dọ́jọ́ àárẹ̀ àforíwọ́gbó lọ bí èésú. Ẹ̀yin lọ́mọ onígi kan igi kan tó yí dìnà ńlé yín jọ́ sí o, kò jẹ́ kọ́mọ onímẹ̀lẹ̀ roko bẹ́ẹ̀ ni kò jẹ́ kí wọ́n fà olómẹ̀lẹ̀ rodò. Rí bàbá ta ní òyìgì ọ̀hún kúrò lọ́nà nílé yín o, wọ́n ní káwá buké méje, àrùn arọ méje, afọ́jú méje. Rí bá buké tí ń gègé ọ̀hún lápá kan dúgiri, apá kejì dúgara, kínní kan dún wíríwírí nínú ògì, tàbùkẹ́ bá sá ké sílẹ̀ ló bá sá lọ. Ọ̀rá bá ṣẹ̀rù lékì, apá kan dúgiri, apá kejì ń dúgara, kínní kan dún wíríwírí nínú ògì, àràrá bá sá kílẹ̀ ló bá fẹ́rẹ́ ge. Rí ìran adití tí ò gbọ́ tayé bẹ́ẹ̀ ni kò gbẹ́ tọ̀run ló gègé ọ̀hún náà jánlé bàbá yín. Samuel Akọ́ládé ṣáà máa gbóhùn ẹnu mi. Rí náni o, mebó ohun tá a ní là ń ná ní. O sì dákun dábọ̀ náà ní ìyàwó rẹ̀, mebí bó bá dáa fọ́kọ látọwọ́ ìyàwó rẹ̀ ni. Ṣera yín ló sì sọ ọwọ́ ìkẹlẹ̀ lóra yín gbó o. Rí gángan ní wọ́n ní sọ́jọ́ ẹ̀yẹ ẹ̀yìn kórí jẹ́ ìpẹ́lá. Samuel ọmọ pásítọ̀ Adébóyè mò ń ké sí o, alálùbáríkà ọmọ mò ń pè ó jàre. Ìwọ pẹ̀lú ìyàwó rẹ̀ ọba ló so yín pọ̀, èso wá ní tuyín kálágbára ṣẹ̀dá tó dàgbò ògbó. Ọba ló fadùn sọ̀rọ̀ tẹ̀yìn, adùn náà wá ní dìbàjẹ́ láṣẹ Elédùmarè ọba. Rí afẹ́pa láyé máa ń fẹ́ ná, ayé ọ̀mọ̀mọ̀ ní fẹ́ yín pa. Mọ̀mọ́ ní kábàámọ̀ pé ẹ fẹ́ra yín o, ire lójú owó rè o, ọkọ àtìyàwó ọmọ rere lọ́lọ́run ó fi ta yín lọ́rẹ, ní tí ń dùn yín náà Ọlọ́run ò ní jọ pa yín lẹ́kún. What God has joined together o, let no man put asunder lolóyìnbó wí. Ẹ̀yin ò wá ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ ẹ bá mi ta mi.